plus J consonant plus A fáwẹ́lì ó jẹ́ ẹja fish. Ó jẹ́ ẹja. The next word A fáwẹ́lì pẹ̀lú B consonant pẹ̀lú H ó jẹ́ abọ́. A fáwẹ́lì plus B which is consonant plus O which is vowel equal to abọ́ plate. A B O equal to abọ́ plate. Màá tún bẹ̀rẹ̀ níbi lẹ́tà mẹ́ta àbí ọ̀rọ̀ Yorùbá tó jẹ́ lẹ́tà mẹ́ta. I want to start from 3 letters words in Yoruba again. Lókè mo rọra kọ fi kékeré fi ó túmọ̀ sí pé àwọn lẹ́tà tó wà lábẹ́ eléyìí ó jẹ́ fáwẹ́lì. Lẹ́tà tó wà láàrin yìí ọ̀rọ̀ mẹ́ta yìí ó jẹ́ kọ́nsọ́nàǹtì. Lẹ́tà tó kàn ọ̀rọ̀ mẹ́ta yìí àwọn náà jẹ́ kọ́nsọ́nàǹtì. Àwa so nígbà tí a mú H a fi papọ̀ mọ́ J a fi papọ̀ mọ́ H ó jẹ́ ajá. The combination of vowel A which is vowel, J which is consonant, A which is vowel brings ajá. Ajá means dog. Nígbà tá a so ọ̀rọ̀ mẹ́ta yẹn pọ̀ ó fún wa ní ajá tí àwọn olóyìnbó ń pè ní dog. Èyí tó tẹ̀lé I fáwẹ́lì I àti kọ́nsọ́nàǹtì I àti kọ́nsọ́nàǹtì H tó fún wa ní ìyá. Fáwẹ́lì I kọ́nsọ́nàǹtì I àti fáwẹ́lì H ìgbà tá a so pọ̀ ó fún wa ní ọ̀rọ̀ mẹ́ta Yorùbá ìyá. Tá a bá wo ètò tó tẹ̀lé ọmọ ọ fáwẹ́lì ní họ kọ́nsọ́nàǹtì ní mí fáwẹ́lì ní họ mẹ́tẹ̀ẹ̀ta fún wa ní ọmọ. Ọ is vowel Yorùbá vowel, mí is consonant and ọ is vowel. When we join the 3 letters together it gave us ọmọ which is child. Ọmọ. Tá a bá wo eléyìí fáwẹ́lì àti fáwẹ́lì ẹ́ kọ́nsọ́nàǹtì yí àti fáwẹ́lì ẹ́ kọ́nsọ́nàǹtì yí àti fáwẹ́lì ẹ́ nígbà tá a so mẹ́tẹ̀ẹ̀ta pọ̀ ó fún wa ní ẹyẹ. Ẹyẹ means bird. Tá a bá wo ètò tẹ̀lé náà fáwẹ́lì ẹ́ asopọ̀ mọ́ J àti àwa asopọ̀ mọ́ H. Fáwẹ́lì ní ẹ́ kọ́nsọ́nàǹtì ní J nígbà tí fáwẹ́lì H tó tẹ̀lé nígbà tá a sopọ̀ ó fún wa ní ẹja. Ẹja means fish. Nígbà tí ẹ jẹ́ ká wo lẹ́tà tó kàn a ní lẹ́tà fáwẹ́lì H, lẹ́tà a ní B jẹ́ kọ́nsọ́nàǹtì nígbà tí H jẹ́ fáwẹ́lì. Vowel plus consonant plus vowel brings 3 letter words with abọ́ which means abọ́ plate. Abọ́ means plate. A B O abọ́ means plate. Màá fẹ́ ká tún padà lọ sí ká tún wo ohun tá a kọ́ lónìí kí ó má bàa pọ̀ jù á rọra wo lẹ́tà méjì Yorùbá àti lẹ́tà mẹ́ta. A bẹ̀rẹ̀ níbi lẹ́tà méjì àti a sì parí síbi lẹ́tà mẹ́ta. I want us to go back to the first one which is 2 letter words in Yoruba before we come back to 3 letter words. It's a combination of consonant and vowel brings 2 letter words. And here combination of vowel, consonant and vowel brings 3 letter words. But I want to go back to 2 letter words.
which is combination of consonant and vowel. Wí àti há ó jẹ́ wá. Wá means come. Wá come. Wá come. Wí plus á means wá. Wá means come. Wí plus á equal to wá. Wá means come, which is 2-letter words. Wá àti á ó jẹ́ wá. Another one is consonant letter. Lí pẹ̀lú plus ọ́ equal to lọ. Consonant letter lí àti ọ́ ó jẹ́ lọ go lọ go. Nígbà tí j àti ẹ jẹ́ jẹ. Consonant letter j àti ẹ equal to jẹ means eat. Ó túmọ̀ sí pé jẹ. Nígbà tí consonant mí àti hú ó túmọ̀ tó jẹ́ mu. Consonant letter mí plus wú means mu, drink. Pè pí consonant ni àti a jẹ́ fáwẹ́lì ó jẹ́ pè. Call her for me, call. Nígbà tí ètò tẹ̀lé tá a pè ní gbì a b d a f g gbì lẹ́tà yìí gbì pẹ̀lú a ó jẹ́ gbé carry something ó ní gbé. Fí ó jẹ́ kọ́nsọ́nàǹtì nígbà tí a jẹ́ fáwẹ́lì méjèèjì wá jẹ́ fà. Fí is consonant plus a which is vowel equal to fà means draw something. When you draw something fà. Ẹ jẹ́ ká lọ sínú 3-letter words. We want to go to 3-letter words in Yoruba. Ọ̀rọ̀ Yorùbá tó jẹ́ lẹ́tà mẹ́ta tari is combination of vowel consonant vowel. Ìsopọ̀ fáwẹ́lì kan àti kọ́nsọ́nàǹtì àti fáwẹ́lì yóò mú ọ̀rọ̀ Yorùbá mẹ́ta wá. A àti j àti a ó jẹ́ ajá. A àti j àti a ó jẹ́ ajá. Ajá means dog. A plus j plus a equal to ajá. Ajá means dog. I jẹ́ fáwẹ́lì, yí jẹ́ kọ́nsọ́nàǹtì, a jẹ́ fáwẹ́lì. I plus yí plus a equal to ìyá ó jẹ́ ìyá. Ìyá means mother, my mother, ìyá mi, ìyá. Yí a ó jẹ́ ìyá mi, ìyá means mother. Ọ àti mí, ọ bí jẹ́ fáwẹ́lì, mí jẹ́ kọ́nsọ́nàǹtì, ọ kejì náà jẹ́ fáwẹ́lì. Ìsopọ̀ rẹ̀ jẹ́ ọmọ child ọmọ. Nígbà tí ẹyẹ fáwẹ́lì yí kọ́nsọ́nàǹtì jẹ́ fáwẹ́lì. Ìsopọ̀ rẹ̀ jẹ́ ẹyẹ means bird. Ètò tẹ̀lé jẹ́ àti j àti a ó jẹ́ ẹja. Ẹja. Àti j àti a jẹ́ ẹja fish. Nígbà tí a àti b àti họ ó jẹ́ abọ́. A plus b plus ọ equal to abọ́ plate. Abọ́ means plate. Lágbára Ọlọ́run ibi ni a fi
àdàgbé ètò tòní rọ̀ sí. Mo gbàgbọ́ pé ìwọ̀nba ìta ṣe lónìí ó yé wa lágbára Ọlọ́run. Olúwa ó tún sọ wá jújọ́ mẹ́jọ lọ tá a tún pàdé. Ẹ̀yin ní ìmọ̀ọ́ba èmi náà lẹ́ẹ̀mọ́ rí lágbára Ọlọ́run. Ẹ ṣeun, ẹ kú ìfarabalẹ̀ wa. Kò ní sú yín, kò ní àní súra wa. Ẹ ṣeun, a dúpẹ́ lọ́wọ́ àwọn onígbọ̀wọ́ ètò wa. A gbàdúrà pé abudí ń tòdò, abudí ń tọlọ́sà. Ẹ ní mọ bí tẹ́ tí bẹ́ẹ̀ bá ti mú Ọlọ́run ó tún máa fi yóò máa fọ̀pọ̀ rọ́pò fún yín. Ẹ ṣeun, ẹ kú ìgbé lárugẹ. Olúwa ó gbàyè tiyín náà lárugẹ. Iṣẹ́ yín ó mọ ròkè o. Ẹ ní jábọ́ lórúkọ Jésù. A dúpẹ́. Ẹ ṣeun.